ní abúlé kan tí à ń pè ní Oríyọmí. Abúlé yìí ó jẹ́ abúlé tó kún fún àlàáfíà níbi tí oòrùn òwúrọ̀ ti ń tàn bíi wúrà. Àwọn àgbààgbà jókòó lábẹ́ igi ọdán láti fi ọ̀rọ̀ jómitoro ọ̀rọ̀. Wọ́n á fi ọgbọ́n wé ọgbọ́n. Nínú abúlé yìí ni ọmọbìnrin kékeré kan ń gbé. Orúkọ rẹ̀ a máa jẹ́ Àmọ̀pé. Àmọ̀pé jẹ́ ọmọ bíi ọdún mẹ́wàá. Ó jẹ́ ọmọdé léjeléje, ẹni tí ojú rẹ̀ sálẹ̀ bí ìtànná òwúrọ̀. Ṣùgbọ́n ìgbésí ayé ọmọdébìnrin yìí ó kún fún ìyọnu lọ́pọ̀lọpọ̀. Àmọ̀pé ti pàdánù ìyá rẹ̀ látìgbà tó ti wà ní ọmọ ọdún kan. Ṣùgbọ́n lẹ́yìn ọdún díẹ̀, bàbá rẹ̀ tó jẹ́ àgbẹ̀ tó gbajúgbajà nínú abúlé tí à ń pe orúkọ rẹ̀ ní Àrẹ̀sà, ó fẹ́ ìyàwó míì. Orúkọ ìyàwó rẹ̀ ọ̀hún ni Ojúọlápé. Ojúọlápé jẹ́ obìnrin tó mú lẹ́nu tó sì kún fún ìwà àìbìkítà. Ìwà rẹ̀ dára sí àwọn ọmọ tiẹ̀, ṣùgbọ́n ó ń fi ìyà jẹ Àmọ̀pé. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ṣùgbọ́n ó mọ tòdò ìyákì lọ́rùn mọ́lẹ̀. Ní gbogbo òwúrọ̀ nígbà tí ó bá tó àkókò láti jẹun, Ojúọlápé á fún àwọn ọmọ tiẹ̀ ní àsáró tépo dùn rẹ́dẹ́rẹ́dẹ́. Á wá gbé èjìjóná ìsàlẹ̀ ìkòkò fún Àmọ̀pé. Ṣùgbọ́n nígbà tí ó bá pín iṣẹ́ fún wọn láti ṣe nínú ilé, Àmọ̀pé ni yóò ṣe èyí tó pọ̀ jù. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ọmọ ọlọ́mọ là á rán níṣẹ́ dé tòrutòru. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Àmọ̀pé kò ní rojú, bẹ́ẹ̀ ni kò ní ṣe asọ̀. Ó ní ìfarabalẹ̀, sùúrù àti inú rere. Àwọn àgbà bọ̀ wọ́n ní tẹni bẹ́gi lójú. Ẹ wò mí, ìgè arúwé. Ọ̀rọ̀ yìí gan-an tó jẹ́ ọ̀rọ̀ àwọn àgbà, òun ló jẹ́ àkọmọ̀nà fún Àmọ̀pé bó ṣe ń dàgbà. Tó ní àkókò ẹ̀ẹ̀rùn kan, abúlé kéde ayẹyẹ ọjà ìrètí. Ayẹyẹ yìí ni ó máa ń fún àwọn ọmọdé ní oore ọ̀fẹ́ láti lo ẹ̀bùn wọn láti ṣe ohun kan pàtàkì tó ṣeé fi hàn. Ẹni tó bá jáwé olúborí yóò gba ẹ̀bùn ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ àti àtìlẹ́yìn látọ̀dọ̀ olórí ìlú. Ojúọlápé ó ran àwọn ọmọ rẹ̀ lọ́wọ́ láti ṣe aṣọ tuntun tí wọ́n lè dárà sí, ṣùgbọ́n ó yọ Àmọ̀pé sílẹ̀. Ojúọlápé sọ fún Àmọ̀pé wípé ayẹyẹ ọjà ìrètí kì í ṣe fún ọmọ bíi tiẹ̀. Dúró nílé kó o sì parí gbogbo iṣẹ́ tí mo fún ọ. Láì jẹ́ bẹ́ẹ̀, ilé ó ga jù ọ lọ. Ṣùgbọ́n àyànmọ́ ń kọ́, nítorí pé bí a ti wáyé páàrí, bẹ́ẹ̀ òun la kúkú rí. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní orí tí ó gbé ni ní gbé aláwo orí kò ní. Màmá arúgbó kan ń gbé lẹ́bàá ilé àwọn Àmọ̀pé tí gbogbo abúlé mọ̀ sí Màmá Dúróṣinmí. Màmá yìí jẹ́ aláàánú. Màmá Dúróṣinmí ti máa ń wo bí Ojúọlápé ṣe ń fi ìyà jẹ ọmọdé yìí. Síbẹ̀síbẹ̀, ọmọdé yìí ń fi ọgbọ́n bá ìyàwó bàbá rẹ̀ lò. Màmá máa ṣe àkíyèsí ẹ̀bùn tí Elédùà fún Àmọ̀pé. Ó rí wípé ó mọ bá a ṣe ń fi oríṣiríṣi nǹkan dára. Ó lè hun agbọ̀n, ó lè hun aṣọ àti oríṣiríṣi nǹkan bó ṣe jẹ́ ọmọdé tó. Tó nígbà tí ọjọ́ ayẹyẹ kù ọ̀la, Màmá Dúróṣinmí pe Àmọ̀pé sẹ́gbẹ̀ẹ́ ògiri. Ó ní, wò mí ọmọ, àyànmọ́ kì í dúró de bóyá mo ráyè àbí mo ráyè. Gbá aṣọ yìí kí o sì fi hun ohun tí ọkàn rẹ bá mú. Nínú òṣùpá, Àmọ̀pé fi aṣọ ọ̀hún ó fi hun ohun aláràbarà tó dàbí ojú ọ̀run tó ń ṣe àpèjúwe bí òjò ṣe ń padà lẹ́yìn ọ̀gbẹlẹ̀. Ní òwúrọ̀, pẹ̀lú àṣẹ láti ọ̀dọ̀ Màmá Dúróṣinmí,
Àmọ̀pé yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ síbi ayẹyẹ náà. Tó àwọn aláyẹ̀wò àtolórí abúlé wọ́n ń yíká níbi ayẹyẹ yìí láti wo ohun tí àwọn ọmọdé pàtẹ sílẹ̀. Nígbà tí wọ́n dé ibùdó ibi tí Àmọ̀pé gbé dúró, olórí aláyẹ̀wò wò ó tún tún yẹ̀wò, ó tẹ̀ sílẹ̀, ojú rẹ̀ làgbò sí àwòrán aláràbarà yìí. Ó béèrè wípé ta ni ó hun eléyìí? Àmọ̀pé gbé ọwọ́ rẹ̀ sókè. Èmi ni bàbá wa. Ohùn rẹ̀ ń gbọ̀n bí ó ṣe dá olórí ìlú lóhùn, ṣùgbọ́n ẹ̀mí rẹ̀ dúró digbí. Olórí abúlé wo ọmọbìnrin yìí, ó ní ọwọ́ rẹ̀ ó ní ọgbọ́n tó ju ọjọ́ orí rẹ̀ lọ. Ní ọjọ́ tí à ń wí yìí, Àmọ̀pé ni ó gbégbá orókè níbi ayẹyẹ ọ̀hún. Wọ́n fún un ní oore ọ̀fẹ́ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tó péye. Bákan náà, ó ní oore ọ̀fẹ́ ìdáàbòbò láti ọ̀dọ̀ olórí ìlú. Fún ìgbà àkọ́kọ́ ní ayé rẹ̀, gbogbo ojú wò ó. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní tẹni bẹ́gi lójú, ìgè á rúwé dandan. Tó àkókò yí padà, ayẹyẹ wa ó lọ. Ọ̀rọ̀ Àmọ̀pé ti já sí ayọ̀. Àmọ̀pé ti dàgbà sí i. Pẹ̀lú ẹ̀kọ́, ìmúlò ọgbọ́n àti sùúrù, ó di aláṣọ tí gbogbo agbègbè mọ̀, ẹni tí wọ́n wá ń pè ní Àmọ̀pé aláṣọ àrà. Aṣọ rẹ̀ ń lọ láti ọjà dé ọjà nílẹ̀ Yorùbá, kódà títí dé orílẹ̀-èdè tó jìnnà réré. Bàbá rẹ̀ Àrẹ̀sà, tó jẹ́ wípé kò lè sọ̀rọ̀ tẹ́lẹ̀ láti dáàbò bò lọ́wọ́ ìyàwó rẹ̀, ó wá di ẹni tó náà ń fi Àmọ̀pé yangàn nínú ìlú. Ojú ọlá pé ẹni tó jẹ́ wípé ìyà ni ó fi ń jẹ Àmọ̀pé, òun náà ti dàgbàlagbà báyìí. Ìyẹn 20 ọdún, Yorùbá bọ̀ wọ́n ní a máa jóni lọ́wọ́ fẹlifẹli. Ṣùgbọ́n ojú ọlá pé wá sí ọ̀dọ̀ Àmọ̀pé, ó tọrọ ìdáríjì. Àmọ̀pé dákun dáríjì mí, bẹ́ẹ̀ ló ń wa mi ẹkún mu. Àmọ̀pé wò ó ní, ìyá, mo yan àlàáfíà, kò sí inúnibíni nínú aṣọ mi àti pàápàá jùlọ ní inú ọkàn mi. Ẹni tí a ti rò pé kò lè pàgọ́ tó wá ṣe bí eré tó kọ́lé aláruru. Ẹ wá gbọ́ ẹ̀yin èèyàn mi, kò sí bí òru ti wù kó dúdú tó, ìmọ́lẹ̀ òwúrọ̀ yóò tàn dandan ni. Ṣé tẹni bẹ́gi lójú, ìgè á rúwé. Ire o.